oṣù tó gbẹ̀yìn nínú ọdún òun ra wọ̀ yìí o déédéé má jẹ̀mú ikú òjijì lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lágbára Ọlọ́run èní iṣẹ́. Ogun òníwọ̀ dẹ̀dẹ̀ mi kò níwọ̀ dẹ̀dẹ̀ olóore mi. Déédéé ọkàn yìí ń takọ àti gòkè mi. Kọ́dún tó parí ọ̀nà bá mi pè wọ́n sọ́dọ̀. Gbogbo ẹ̀dá ìsọ pé mi ò ní ṣe rere lójú wọn. Ọlọ́run bá mi fi wọ́n fọlé ọdún yìí. Déédéé ogun yìí bá ní ìrìn àjò ìparí ọdún. Tí kì í jẹ́ kéèyàn rọ̀dún tuntun. Ọlọ́run bá mi ṣẹ́ wọlẹ̀ lórí mi, lórí déédéé nǹkan tó ń mímí pátápátá. Déédéé ogun ìjáni níbi ilẹ̀kùn àti ṣe rere. Déédéé ogun ìsọ pé mi ò ní gòkè. Déédéé ogun náà bá mi bìwó nínú ọdún yìí. Bọ́dún ìṣe wa ń parí lọ yìí. Ogun àléèbá, àfààtò, ó dópin nínú ayé mi. Olóore kan ṣoṣo tó máa bá mi gbẹ́rù mi tán. Ọlọ́run yàn tì mí kọ́dún tó parí. Níwọ̀n báyìí tó kù, kọ́dún 2024 ìparí yìí. Ọlọ́run ẹni tó máa kú máa kú. Ẹni máa kú máa kú. Ọ̀nà ń ka mi máwọn tó máa kú. Ilẹ̀ máa gba èèyàn sọ́dọ̀. Má jẹ́ sínú ẹni tílẹ̀ máa gbà. Ilẹ̀ ò gbọ́dọ̀ gbàlejò mi. Ilẹ̀ ò gbọ́dọ̀ gbàlejò àwọn ọmọ mi. Ilẹ̀ ò gbọ́dọ̀ gbàlejò gbogbo àwọn olóore mi. Bọ́dún ìṣe wa ń parí lọ yìí. Ìbànújẹ́ ayé mi parí o. Òfò ayé mi parí o. Ọdún yìí ń bọ̀ wá bá mi láyé. Á bá mi láàyè. Á bá mi láàyè ere. Àti dédé ẹ̀yin olólùfẹ́ mi. Nílé lóko lẹ́yìn odi. Oṣù ayọ̀ o.